Yoruba wi Yoruba bo won lade bi se mo se agba oleni atunde ba ti de o omo lojo kabo sinu osu re oluwa dam lare ru se won ade every 7th of February lo ran ti ojo bi re oni di ojo ibi arayo ni fe gba fun mo lonje o si ni fele yi sase mo ododun la rorogbo ododun la rawusa ojumo kun o si ni mo kan mo bi late wa gbo bi oni gbogbo ti rigbo wa gbo bi oni gbogbo ti rigbo obi e o ni te laye o ni te o si ni ti lase eledumare ore re pataki o peyemi akobaba to ni kin ki o pe happy birthday to you long life and prosperity igba odun odun kan ni o.